Manjoloto. Mọ̀jàlá Yusufufo. Alábíà. Mọ̀jàlá ti dòde. Etí ọba nílé. Etí ọba lóko. Oríṣiríṣi ara ló máa lò. Ìrìnàrè o. Mọ̀jàlá ti dòde. Sun City FM 101.9 ní. Mọ̀jàlá ti dòde. Àwí o. Mọ̀jàlá ti dòde. Ó ti dòde. Mọ̀jàlá ti dòde. Gbogbo ènìyàn. Ṣé fóònù ẹ ti wá gbéra jẹ? Mọ̀jàlá ti dòde. Mọ̀jàlá. Let me send no. Mo fẹ́ tell you get lọ́wọ́ rẹ mi. O fẹ́ go on ni. No, mo ń dọ́jú ẹ̀ tó bá ti tán. Jọ fún yá mi ní ṣé yá mi àbí yá mi ní 3,000 or 2,3. Jẹ́ kí n send message sí. Tó bá ti rẹ́dí o. Yeah, no, matter. Ṣe ojú òkú sílẹ̀. Ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́ àsìkò tún kú ojúmọ́ mọ́. A kí yín wá káàbọ̀ sí orí àkọ́tún ìròyìn Mọ̀jàlá lórí ìkànnì Sun City 101.9 FM Ondo, ìkànnì ológo tó yàtọ̀ sí ìkànnì olófo níbi tí a ti máa mú àwọn ìròyìn wá káàkiri àwọn ìwé ìròyìn jíjúmọ́ ilẹ̀ wa. Ìwé ìròyìn The Punch ń bẹ lọ́wọ́ wa, ìwé ìròyìn The Vanguard ń bẹ lọ́wọ́ wa láàárọ̀ yìí, ìwé ìròyìn Tribune ó wà ń bẹ, The Nation àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé ìròyìn míì lónìí náà ni a ti máa mú ìròyìn wá sí etí ìgbọ́ yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí àkọ́tún ìròyìn Mọ̀jàlá fún tójoojúmọ́. Ẹ ti mọ̀ pé tá aago mẹ́fà bá ti rókò gó báyìí títí lọ bá aago méje gbẹ̀rẹ́ ní ọjọ́ ìsinmi báyìí o. Òun náà ni a máa mú ìròyìn ọ̀hún wá sétí ìgbọ́ yín. Ó dáa ká ti ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò ààbò síbẹ̀ mú o lójú ìwé ìròyìn The Punch nítorí pé àìláṣọ lọ́rùn pàká ó tó àpérò gbogbo ọmọ eriwo. Wọ́n ní láti iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà. Òun náà ni wọ́n ti ṣẹ́ ìròyìn kan o wípé àwọn agbébọn wọ́n ṣe àkọlù sí olú ilé ìjọ Kátólíìkì ti ìpínlẹ̀ Sokoto àti iléègbé bíṣọ̀bù àgbà ìjọ Kátólíìkì ọ̀hún iléeṣẹ́ ọmọ ogun o. Kódà bíṣọ̀bù ọ̀hún náà ó ṣẹ́ ìròyìn ọ̀hún pé irọ́ tó jìnnà sóòótọ́ ni o, kò sí ohun tó jọ bẹ́ẹ̀ bí tí ò kó mọ̀. Lánàá lọ́jọ́ Sátidé àwọn agbébọn wọ́n ṣe àkọlù sí ìletò kan nípínlẹ̀ Borno. Kódà wọ́n gbẹ̀mí lẹ́nu ọlọ́pàá 4 àti ẹ̀ṣọ́ aláàbò ìbílẹ̀ ẹyọ kan níbi tí wọ́n ti gbé dáná sun abala kan ní ilé lára àgọ́ ọlọ́pàá ọ̀hún ìyẹn nípínlẹ̀ Borno lánàá òde yìí ń bẹ lójú ìwé ìròyìn The Punch láàárọ̀ tòní. From the Punch newspaper this morning, Sokoto Catholic Church denies video of burning cathedral, Kuka's residence. And still from the Punch newspaper this morning, police deploy officers to churches nationwide. Still from the Punch newspaper on insecurity, Tinubu vows to end terrorism, lauds Nigerian youth. Lórí ìròyìn tó ní í ṣe pẹ̀lú ètò ààbò, iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà náà ni wọ́n ti da òbítíbitì àwọn ọlọ́pàá síta o láti lọ ṣọ́ gbogbo àwọn ilé ìjọsìn ní tìbútòrò ilẹ̀ Nàìjíríà fún ti ọdún àjíǹde léyìí tí ó wà ìsìn ọdún àjíǹde léyìí tí ó wáyé lónìí láti rí i dájú wípé ètò ààbò ó dúró wámúwámú o. Ọ̀gbà bẹ́ẹ̀ náà ni àjọ ẹ̀ṣọ́ aláàbò NSCDC yún ẹ̀ṣọ́ ààbò ara ẹni làbò lù ú ni àwọn náà wọ́n ti da òbítíbitì àwọn àjọ ṣáàjọ ọ̀hún wọ́n ti dá síta o láti lè rí i pé ètò ààbò sẹ́ẹ̀ ó dúró wámúwámú. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà ní ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ń fi dá àwọn ọmọ ìpínlẹ̀ kó àwọn lójú gẹ́gẹ́ bí wọ́n ṣe ránṣẹ́ ìkíni kú oríire o fún ti ọdún àjíǹde. Òun náà ni wọ́n tún fi dá wọn lójú pé àní ẹ fọkànbalẹ̀ sẹ́ kò ní sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. From the Punch newspaper, we will win over banditry, terrorism, says Tinubu. From the Vanguard newspaper, let celebration inspire hope for better Nigeria. That is coming from Peter Obi. Ó dáa ká máa fi ìyún wọnú agbọn òṣèlú lọ pẹ̀lú ìròyìn Peter Obi eléyìí tí ó mú àwọn
gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi léde o láti ojú ìwé ìròyìn The Punch ní ìpínlẹ̀ Ondo tiwa ní àyín ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ondo òun náà ni wọ́n mọ̀ fi àdùnnú wọn hàn lórí bí àwọn kọ̀rọ̀wọ́sí kan ò bí wọ́n ṣe ń dàbàrú àwọn pátákó àjúwe o eléyìí tó ń ṣe àfihàn ààrẹ Bọ́lá Tinubu o bí àwọn kan bí wọ́n ṣe ń bà á jẹ́ ẹgbẹ́ òṣèlú ADC wọn ní irúfẹ́ ìwà eléyìí o nípínlẹ̀ Ondo wọn ní ìwà kò tọ́ gbáà ni. From the Punch newspaper, Sokoto senator resigns from APC, cites insecurity, hardship. Also from the Punch newspaper, ADC crisis, governors, lawmakers shelve defections. Lójú ìwé ìròyìn The Punch láti inú ẹgbẹ́ òṣèlú ADC gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ gómìnà Ṣèyí Mákindé àti ojúgbà rẹ̀ gómìnà ìpínlẹ̀ Bauchi òun náà ló dàbí wípé o gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń wò tẹ́lẹ̀ wípé àwọn ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú eléyìí tó ń foríjọpọ̀ da ọ̀kan yan ẹgbẹ́ òṣèlú ADC wọn ni wọ́n tún ti ń ṣe kinní ọ̀hún wọ́n tún ti gbé asẹ́ẹ̀tì wọ́n tún ti ń jọ́ sọ́tún jọ́ sósì báyìí o wọ́n ti ń ṣàgbéyẹ̀wò rẹ̀ wípé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta o ó dàbí pé àwọn padà gbé ẹsẹ̀ kan wọn kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC wọ́n padà dúró nínú ẹgbẹ́ òṣèlú kówá wọn láti inú ẹgbẹ́ òṣèlú APC sínétọ̀ kan o láti inú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Sokoto ó yọwọ́ kílàńkó rẹ̀ ó sì kọ̀wé finú ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ ó ní tá a bá ní tanra wa lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ òṣèlú APC yìí ó ní ètò ààbò mẹ́hẹ nǹkan sì le koko fún aráàlú fún ìdí èyí o èmi ò jọmọ ẹgbẹ́ òṣèlú APC mọ́ sínétọ̀ kan nípínlẹ̀ Sokoto òun náà ló yọwọ́ kílàńkó rẹ̀ bẹ́ẹ̀ ojú ìwé ìròyìn The Punch òun ló wà láàárọ̀ tòní. And also from the Punch newspaper this morning, Wike under fire over threats to shoot TV anchor. Also from the Punch newspaper, doctors begin indefinite strike Tuesday. Gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ó ní ẹ má fi ní tí èsì tèmi ẹ má fi bọ̀ mí lọ́wọ́ ó ní kò sì sí ní tó jọ bẹ́ẹ̀ bóyá àbí òun tiẹ̀ ń gbé nígbésẹ̀ wípé òun tún fẹ́ẹ́ díje du ipò sínétọ̀ ní ìpínlẹ̀ Benue ó ní kò tíì sí ní tó jọ bẹ́ẹ̀ báyìí o ó ní gómìnà tóun ṣe lọ́wọ́ òun náà ni òun gbájúmọ̀ tó sì múmú láyà òun látọ̀dọ̀ àjọ tí ó ń gbógun ti pípa owó ìlú kópọ̀ àti ìwà ọ̀daràn lẹ́ka ètò ọrọ̀ ajé ńlẹ̀ EFCC wọ́n ní kí ilẹ̀ Nàìjíríà kí gbogbo wa ò ká fọwọ́sowọ́pọ̀ ká sì rí i dájú wípé awágbò dẹ́kun ìwà ìbàjẹ́ yun ìwà àjẹbánu nílẹ̀ Nàìjíríà wípé gẹ́gẹ́ bí a ti ṣe ń wò ó wípé ìwà àjẹbánu àti ilẹ̀ Nàìjíríà wọ́n dàbí àrùn àti ẹ̀fà ni o wọ́n ní ìpèníjà lásán ni ó ṣeé ṣe o kí awágbò dẹ́kun rẹ̀ tàntàn ìyún wá látọ̀dọ̀ àjọ EFCC. From the Punch newspaper, farmers warned over potential fertilizer price hike. Still from the Punch newspaper, NAF releases list of shortlisted candidates for Direct Short Service Commission. Ó dá wọ̀nyí àti àwọn ìròyìn míì ò lámọ̀ mú wá sí etí ìgbọ̀yín láàárọ̀ tòní kí n tó lọ kí n mú eléyìí wá àwọn dókítà tí ń gba ìmọ̀ ẹgbẹ́ àwọn dókítà tí ń gba ìmọ̀ kún ìmọ̀ ni wọ́n ní tó bá di ọjọ́ ìṣẹ́gun tí ń bọ̀ wá o wípé wọn ó gùn lé ìyanṣẹ́lódì tó bá fi di aago 12 òru báyìí ní ọjọ́ keje nínú oṣù kẹrin ọdún yìí tí ṣe ọjọ́ ìṣẹ́gun tí ń bọ̀ wọ́n ní o àwọn àti ìjọba àpapọ̀ ilẹ̀ yìí o wọn ó jọ ná tán bí owó jọ mú nǹkan nílẹ̀ nítorí pé àwọn bẹ̀rẹ̀ sí ní woṣẹ́ níran o látàsìkò náà nù wọ́n yí àti àwọn ìròyìn míì ọ̀hún láàmú wá sétí gbọ̀yìn lórí ìròyìn màjàlá fún ti tàárọ̀ tòní lórí ìkànnì Sun City FM ẹ̀gbá pèrè kẹfì tẹ́kẹsì máa gbádùn àwọn ìròyìn ọ̀hún sọ́wọ́ wájú dáadáa sí i Sodiq Olúwaṣèyí lèmi jẹ́ Basharu bàbá tó bí mi lọ́mọ ló ṣèyí pírẹsẹ́ńtà mídòmídò rẹ̀ dọ̀gbọ́n Sodiq tí ò ní wà ó fa Sodiqness láíláí èmo tún kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí àkọ́tún ìròyìn màjàlá ẹ kú kalẹ̀. A very beautiful morning to you. My name is Murayo Akinton. Alpha. Sorry. Ó máa ń ka Yorùbá news tí máa ti kà. Àwọn wọn àtọ́ pé wọn tẹ̀ ní wọn ní understand ní English rárá kò yẹ àwọn kan rẹ̀ pé ilé tẹ́lẹ̀ náà bá kàn Yorùbá àwọn kan wọn understand ní Yorùbá rárá tó dẹ̀ jẹ́ pé irú resident doctor yìí báyìí nísìnyí wọ́n ní láti gbọ́ ní English gbọ́ ní Yorùbá. So that's it. Ó dá ẹjẹ́ tí àti ojú ìwé ìròyìn The Punch mú
kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹgbẹ́ àwọn dókítà tí ń gba ìmọ̀ kún ìmọ̀ nílẹ̀ Nàìjíríà yan àwọn resident doctor gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde báyìí ò wípé ẹgbẹ́ ọ̀hún náà ni wọ́n ti fohùn ṣọ̀kan báyìí wípé tó bá fi di ọjọ́ keje nínú oṣù kẹrin ọdún yìí tí ṣe ọjọ́ ìṣẹ́gun tí ń bọ̀ wá o wọ́n ní lẹ́sẹ̀lẹ́sẹ̀ o òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wọṣẹ́ níran o nítorí pé wọn ò forí okòó ṣọ̀ọ́dúnrún pẹ̀lú onírúurú àdéhùn lọ́lọ́kanòjọ̀kan àti ìpàdé lọ́lọ́kanòjọ̀kan o eléyìí tí wọ́n ti ń ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ wọ́n ní ṣe náà níjọba àpapọ̀ tí wọ́n ń yí wọn síbẹ̀ tí wọ́n ń yí wọn sí poro wọ́n ní fún ìdí èyí o gbogbo irúfẹ́ àwọn èèyàn ìgbésẹ̀ bí àtàwọn ìpinnu bẹ́ẹ̀ o kí ìjọba àpapọ̀ kí ó mọ̀ mú àwọn lọ́kùnkúndùn wọ́n ní ó ti sú àwọn o ọgbà bẹ́ẹ̀ náà ni ààrẹ ẹgbẹ́ àwọn dókítà tí ń gba ìmọ̀ kún ìmọ̀ nílẹ̀ wa Nàìjíríà dókítà Shahibu Ibrahim náà ló fi léde o wípé ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ o wípé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà wọ́n ti sún ẹgbẹ́ àwọn dókítà ọ̀hún wọ́n ti sún wọn kan ògiri o kò sì síbi tí wọ́n ó sùn sí báyìí àfi kí àwọn náà kí wọ́n yíjú padà o nítorí pé kinní ọ̀hún kò ṣeé faradà mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí wọ́n ti ń pèpè fún òtọ́ sì ń béèrè látọwọ́ ìjọba àpapọ̀ ọdún pàápàá jùlọ látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ nínú ọdún 2026 nínú oṣù kínní ọdún yìí tó jẹ́ pé tán bá ti nígun lẹ́yìn ìyanṣẹ́lódì báyìí ó tó wákàtí mélòó kan àbọ́jọ́ mélòó kan wọ́n ó tún bẹ̀ wọ́n padà wọ́n ó tún jọ sọ àsọyépọ̀ wọ́n ó tún bẹ̀rẹ̀ iṣẹ́ padà láwìn o wọ́n ní láti ìgbà náà wọ́n ní ìgbà tí wọ́n wá mú àwọn ṣeré bíjọba àpapọ̀ bá mú wọn ṣeré o bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọ̀hún ṣe rí o wọ́n ní nǹkan tó kàn ń dùn wọ́n jù òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìsàn òun náà ni yóò fara kásá ọ̀rọ̀ ọ̀hún nítorí lásìkò yìí gan ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà gan òun náà ni wọ́n ti ń fi ilẹ̀ Nàìjíríà sílẹ̀ gba ilẹ̀ òkèèrè lọ látàrí bíjọba àpapọ̀ bí wọn kì í ṣe kọbi ara sí àwọn òṣìṣẹ́ elétò ìlera ní ilẹ̀ Nàìjíríà wọ́n ní nítorí pé bí àwọn dókítà tí ó tó ẹgbẹ̀ta níye o òun náà ni wọ́n ń dá àwọn aláìsàn bíi ẹgbẹ̀rún márùn-ún wọ́n ní kinní ọ̀hún ó ti jẹ́ kí omi pọ̀jọ kà lọ fún ìdí èyí lára ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó yẹ kí ìjọba àpapọ̀ tí wọ́n ṣe o tí wọn ò sì ṣe o ló mú káwọn dókítà kan o kí wọ́n kọ̀wé fiṣẹ́ lẹ̀ táwọn kan sì ń gòkè òkun ojoojúmọ́ báyìí òun náà ni àwọn dókítà tí wọ́n ń dínkù wọ́n ní àwọn táwọn wà lẹ́nu iṣẹ́ o tó jẹ́ pé àwọn ń sá sókè sá sódò tó jẹ́ pé iṣẹ́ gan ti pọ̀ ju àwọn táwọn fẹ́ tọ́jú ó ti pọ̀ ju àwọn dókítà tó wà ńlẹ̀ lọ wọ́n ní síbẹ̀síbẹ̀ ìjọba àpapọ̀ gan ò tiẹ̀ tún wá yà sí àwọn wọ́n ní fún ìdí èyí ńkọ́ o ó tó gẹ́ àlùbàtà ìdárin wọ́n ní eléyìí táwọn bá sì ti gùn lé ìyanṣẹ́lódì lọ́tẹ̀ yìí báyìí o wọ́n ní àrọ̀nì ò wálé oníkòyí ò sinmi ogun ó fọ̀rọ̀ wọn ṣe nítorí tí náà bá tán láṣọ ẹ̀jẹ̀ tán lè kan náà ni tíjọba àpapọ̀ tí ò bá dá wọn lóhùn àwọn ò tí ní gbọ́n pa àwọn ò ní bẹ̀rẹ̀ iṣẹ́ padà láwìn lọ́tẹ̀ yìí bí tí ò kó mọ̀ èyí ń wá lọ́dọ̀ ẹgbẹ́ àwọn dókítà tí ń gba ìmọ̀ kún ìmọ̀ ní ilẹ̀ wa Nàìjíríà wọ́n fárígá o wọ́n ní àwọn ò ní bẹ̀rẹ̀ iṣẹ́ padà tíjọba àpapọ̀ tí ò bá dá wọn lóhùn láti ọjọ́ ìṣẹ́gun tí ń bọ̀ eléyìí táwọn ó bẹ̀rẹ̀ láti máa wòṣẹ́ níran ń bẹ lójú ìwé ìròyìn The Punch ní àárọ̀ tòní kí n gbàbẹ̀ dọ́dọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ńlẹ̀ Nàìjíríà yún NLC wọ́n ké sí àwọn olóṣèlú àti àwọn adarí ńlẹ̀ wa Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn adarí ẹgbẹ́ NLC ọ̀hún gẹ́gẹ́ bọ́n ṣe ń sọ wọ́n ní gẹ́gẹ́ bí àwọn adarí olóṣèlú ńlẹ̀ Nàìjíríà bí wọ́n ti ṣe máa ń fi ọ̀rọ̀ sùúrù tán tí wọ́n fi ń bọ́ gbogbo ọmọ ilẹ̀ Nàìjíríà o wípé ká máa faradà ó ká sì máa faramọ́ o wọ́n ní ǹjẹ́ àwọn olóṣèlú yìí ṣé àwọn náà ṣé wọ́n ṣe tán láti farajìn fún ọmọ ilẹ̀ Nàìjíríà èyí wá ṣe ò tí ó jẹ́ pé àwọn aráàlú lẹ́nìkan máa fọkàn balẹ̀ ká máa faramọ́ tó sì jẹ́ pé owó oṣù àti àwọn aráàlú ìtọ́jọ́ ti yín o ń bọ́ sí déédéé o tó bá di ọ̀rọ̀ bíi owó oṣù òṣìṣẹ́ àtàwọn nǹkan tó yẹ kó máa jẹ́ gbàrígbádùn aráàlú tí ẹ wà ní káràlú kó máa fararọ̀ gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ NLC ọ̀hún Joe Àjárẹ́ o gẹ́gẹ́ bí ó ṣe sọ lánàá lọ́jọ́ Sátidé o lásìkò ìgbà tó ń gbẹnu gbogbo àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ńlẹ̀ Nàìjíríà tí ń gbẹnu wọn sọ̀rọ̀ tó sì ránṣẹ́ ìkíni kú oríire sáwọn òṣìṣẹ́ ní tìbútòrò ilẹ̀ Nàìjíríà pé gbogbo bí wọ́n ṣe ń farasin o òun náà ni kí olúkálukú wọn tẹ̀sọ́ wájú o ìgbà bẹ́ẹ̀ náà ló tún wá kọjú ọ̀rọ̀ sí gbogbo àwọn tí ó jẹ́ olórí ẹlẹ́sìn àti àwọn adarí òṣèlú wípé kí àwọn náà kàn wà ní ìfarajìn gbogbo àwọn tó yẹ kí wọ́n ṣe o wọ́n ní kan ṣe kó mọ̀ jẹ́ pé àwọn aráàlú nìkan òun náà ni wọ́n mọ̀ ìmọ̀lára nípa bí nǹkan ṣe le koko báyìí tó sì jẹ́ pé ń ṣe ni àwọn mọ̀ gbádùn ló ní yàtàyàtò tí wọ́n á mọ̀ fi ọ̀rọ̀ sùúrù tí wọ́n mọ̀ fi bọ́ ọmọ ilẹ̀ Nàìjíríà Joe Àjárẹ́ o
ó ní kí wọ́n ṣe kí àwọn adarí ilẹ̀ wa Nàìjíríà ìyẹn láwọn tó di ipò òṣèlú mú, ó ní ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe o fáwọn òṣìṣẹ́ nítorí pé tí òṣìṣẹ́ ò bá gbáyé gbádùn dáadáa, iṣẹ́ kò ní lọ déédéé bí tí kò mọ̀, yóò sì pa ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà lára. Ó ní fún ìdí èyí o kí àwọn adarí ọ̀hún káwọn náà rí pé àwọn náà farajìn eléyìí tó bá yẹ kán faramọ́ o kí àwọn náà faramọ́ o, kó má jẹ́ pé àwọn aráàlú nìkan àtàwọn òṣìṣẹ́ ònìkan náà ni wọ́n mọ̀ fararọ gbogbo bí nǹkan ti le koko ní ilẹ̀ Nàìjíríà. Ìyún ń bẹ lójú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí. And still from the Punch newspaper this morning, Wike under fire over threats to shoot TV anchor. The Minister of the Federal Capital Territory, Nyesom Wike, has come under intense criticism from civil society organizations, media groups, and opposition figures over a controversial remark in which he said he would have shot a television anchor during a live broadcast. The backlash followed comments made by Wike during a media parley in Abuja, where he reacted to a statement by Channel's television anchor, Shehu Okimbaloye. On the program Politics Today, Okimbaloye had raised concerns about the possibility of Nigeria drifting towards a one-party state amid the leadership crisis in the African Democratic Congress and its implications for opposition politics ahead of the 2027 elections. Responding, Wike said, "If there's any way to break the screen, I would have shot him," a statement that has since sparked widespread outrage. Amnesty International Nigeria was among the first to condemn the remark, describing it as reckless and violent, and warning that such rhetoric from a high-ranking public official could incite attacks on journalists and erode press freedom. In a statement issued on Saturday, the organization said, "What Wike said carries the danger of normalizing violence and encouraging the targeting of journalists for just doing their job. This level of violent intent coming from a member of the Nigeria's federal cabinet is unlawful and unacceptable." It added that the comments contravened Nigeria's broadcasting standards and urged the minister to immediately withdraw the statement and issue a public apology. Similarly, the Nigerian Union of Journalists condemned the remark, describing it as a direct threat to press freedom and the safety of media practitioners. Speaking with Sunday Punch, NUJ President Al-Hassan Yahya expressed concern over what he termed a dangerous precedent. "We at the NUJ condemn such a statement in totality. It is really, really sad that in this era, a serving minister will make such remarks," he said. Yahya called on the president to caution the minister, warning that journalists would not tolerate intimidation. "We demand that Wike retract that statement immediately and issue an apology to Shehu Okimbaloye, or the NUJ will take decisive action," he added. The Article Media Office also issued a strongly worded statement describing Wike's comment as disgraceful and dangerous and indicative of a broader pattern of intolerance within the current administration. For a serving minister of the Federal Republic to publicly declare on a live television that he wished to shoot a journalist over a professional opinion is not just reckless, it is a chilling signal of how far this government has descended into intolerance, the statement read. It added that such rhetoric poses a threat to democratic values, warning that when those entrusted with authority begin to speak the language of violence against the press, democracy itself is under attack. The statements demanded an immediate apology from the minister and called on the federal government to provide clear assurances for the protection of journalists across the country. However, the FCT Minister's office has sought to downplay the controversy, insisting that the remark was not intended as a literal threat. In a statement, Wike's Senior Special Assistant on Public Communications and Social Media, Larry Olayinka, said the comment was hyperbolic and taken out of context. The minister never meant that he would shoot Shehu Okimbaloye. They have since spoken on the phone, and the journalist understood what was meant, Olayinka said. He explained that Wike's reaction was born out of frustration and what he perceived as the anchor's deviation from professional neutrality. For more of that story, please check the Punch newspaper.
ó dáa kémi náà tí àtàpá bí mú ìròyìn ọ̀hún lójú ìwé ìròyìn The Punch látẹnu ẹni tí ó jẹ́ igbákejì ààrẹ ilẹ̀ yìí tẹ́lẹ̀ rí ńgbà kan ìyún Àtíkù Abubakar lórí ó sọ̀rọ̀ kòbákùngbé lórí ọ̀rọ̀ tí ó tẹnu Wike bọ́lẹ̀ sí ẹni tó jẹ́ oníròyìn àti adarí ètò ní ti iléeṣẹ́ móhùnmáwòrán Channels TV látàrí nígbà tí mínísítà fún olúlu ilẹ̀ yìí ọ̀hún Nyesom Wike o lásìkò ìgbà tí atọ́kùn ètò ọ̀hún Ṣeun Ọ̀kínbámilóyè tó ń tàkòtò ìbéèrè sí lórí ètò Politics Today ìyún lórí ètò tó ti yànnàná nípa ìròyìn òṣèlú nígbà tí wọ́n sì dé agbọ̀nbì kan ìyún atọ́kùn ètò ọ̀hún Ṣeun Ọ̀kínbálóyè nígbà tó tàkòtò ìbéèrè sí mínísítà fólúlù lẹ́yìn Nyesom Wike wípé lórí ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n fi ń kan ẹgbẹ́ òṣèlú APC tó ń ta ààrẹ Bọ́lá Tinubu wípé nímúrasílẹ̀ fún ètò ìdìbò àpapọ̀ lọ́dún 2027 ìṣe náà ni ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Tinubu ìṣe ni wọ́n ń gbìyànjú láti sọ ilẹ̀ Nàìjíríà di ti oní ẹgbẹ́ òṣèlú kan ò níbẹ̀ náà ni Nyesom Wike tó ti sọ di mímọ̀ wípé ti pẹ̀lú ìbínú tí ó sì ń dá Ṣeun Ọ̀kínbálóyè lóhùn wípé òun kàn táǹbọ̀n dànù pẹ̀lú ìbínú náà ló fi ń sọ ọ̀rọ̀ ọ̀hún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti wá jáde àwọn èèkàn olóṣèlú tó ń ta àwọn aráàlú náà ti bẹ̀rẹ̀ sí ní sọ kòbákùngbé ọ̀rọ̀ sí mínísítà fólúlù ilẹ̀ yìí ọ̀hún Nyesom Wike látàrí ọ̀rọ̀ tó sọ wípé ntí atọ́kùn ètò béèrè kò tí ì lọ́jú kìí sì ṣe pé ntí atọ́kùn ètò béèrè kò tí ì pọ̀jù kìí sì ṣe nípa ìmọ̀ tí ẹnìkan náà ló fi béèrè lórí ntí àwọn ìròyìn gbéjáde tí sì ń lọ káàkiri náà látàrí ẹgbẹ́ òṣèlú ADC láti bígbà díẹ̀ báyìí tí wọ́n ń fòun léde tí wọ́n sì ń gbára ta wípé ṣe ni ẹgbẹ́ òṣèlú APC fẹ́ gbìyànjú láti sọ ilẹ̀ Nàìjíríà dọ̀kan ó dá àlàyé lórí rẹ̀ òun náà látọ́kùn ètò ní kí Nyesom Wike kó ṣe àfi bí ó ti ṣe bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ ẹ̀mí Ṣeun Ọ̀kínbálóyè eléyìí náà ló wá mú kí Àtíkù Abubakar kó yọ bọ̀m̀bọ̀ sí wálíà tó sọ kòbákùngbé ọ̀rọ̀ sí Nyesom Wike ó ní ṣe àwọn tó fẹ́ ṣe ètò ìjọba àwarawa náà ní ó ní lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu òun náà ní mínísítà kan tó sì bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ ẹ̀mí oníròyìn kódà àwọn oníròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan àtàwọn ẹgbẹ́ àwọn oníròyìn wọ́n ti gbẹnu àtẹ́lu irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀ ọ̀nà lẹ́sẹ̀kẹsẹ̀ náà òun náà ní Wike tó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ padà lórí ètò ọ̀hún níbi ó ti ṣe dúnkokò mọ́ ẹni tí ó jẹ́ atọ́kùn ètò ìyún lórí ètò móhùnmáwòrán níbi tó ti ń tàkùrọ̀sọ nípa òṣèlú eléyìí tó wáyé lánàá lọ́jọ́ Sátidé àmọ́ ẹni tó jẹ́ agbẹnusọ fún Nyesom Wike ìyún lérè ó ti fi léde wípé kì í ṣe pé Wike ń gbìyànjú láti sọ pé òun ó gbẹ̀mí lẹ́nu Ọ̀kínbálóyè lóòótọ́ ó ní ṣùgbọ́n ìtàkùrọ̀sọ náà ló débẹ̀ ló sì mú kó fa ìbínú yọ ìbínú rèé kò sì mọ̀ pé olówó òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ kì í ṣe pé ó ń gbèrò láti yìnbọn fún un lóòótọ́ kì í ṣe pé ó ń gbìyànjú láti yìnbọn fún lóòótọ́ ó ní ṣùgbọ́n níbi ìtàkùrọ̀sọ òun náà ló fẹ́ fa ìbínú yọ tó fi di pé ọ̀rọ̀ ọ̀hún ó bọ́lẹ̀ lẹ́nu Nyesom Wike àmọ́ Àtíkù àti àwọn ẹ̀kan ẹgbẹ́ òṣèlú látakò míì wọ́n bẹnu àtẹ́ lu irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ léyìí tí Wike sọ lórí ètò móhùnmáwòrán tó sọ sí atọ́kùn ètò. From the Punch newspaper, Army debunks attack on Sokoto Catholic Cathedral, Kuka's home. The Nigerian Army 8th Division, Sokoto, has dismissed a social media report alleging an attack on the residence of Bishop Matthew Kuka and the Sokoto Catholic Cathedral. In a statement by the Acting Deputy Director, Army Public Relations 8th Division, Lieutenant Colonel Olani Yosoba, yesterday, the Army described the report circulating on Facebook as misleading and unfounded. The attention of the 8th Division of the Nigerian Army and Sector 2, Operation Fanson Yama, has been drawn to a misleading social media post. The post falsely reported an armed attack on the residence of Bishop Matthew Kuka, the Bishop of the Sokoto Catholic Diocese, as well as the Sokoto Catholic Cathedral. We categorically debunk these unfounded claims as there was no such attack in Sokoto State, the statement read. The Army added that the Bishop's residence and the cathedral remain safe, noting that Bishop Kuka is currently carrying out his duties without disruption. It also assured residents that adequate security measures had been put in place to ensure a peaceful Easter celebration across its area of responsibility. For more of that story, you can check the Punch newspaper.
Ó dáa lójú ìwé ìròyìn The Punch náà ní gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà ṣe ṣẹ́ ìròyìn ọ̀hún wípé àwọn agbésùmọ̀mí wọn ò ṣe àkọlù sí ilé ìgbé àti ilé ìjọsìn Kátólíìkì ìpínlẹ̀ Sokoto, èèyàn Matthew Kúkà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bíṣọ̀bù ọ̀hún gangan gẹ́gẹ́ bí òun náà ti fọ̀hún lédè òun bíṣọ̀bù Matthew Hasan Kúkà tó jẹ́ ti bíṣọ̀bù àgbà fún ìjọ Kátólíìkì ní ìpínlẹ̀ Sokoto gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe lálàyé tó sì ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá lọ́jọ́ sátidé onílọ́lọ́kanjọ̀kan ni àwọn èèyàn ti pe àkíyèsí wọn sí àwọn ìròyìn eléyìí tó ń jà rìnrìn ọ̀hún tí wọ́n fi léde tó sì ń káàkiri lójú òpó ayélujára wípé àwọn agbébọn wọn wá ṣe àkọlù sí olú ilé ìjọsìn ọ̀hún àti iléègbé bíṣọ̀bù náà ṣùgbọ́n nígbà tó sì yọbọ̀nbọ̀ sí wálíà ó ní rárá kò sí in tó jọ bẹ́ẹ̀ kódà wọ́n ní ara àwọn tí wọ́n ń bẹ nílé ìgbé ọ̀hún Deborah Yakubu wọn náà gbẹ̀mí lẹ́nu rẹ̀ oníyun nínú àtẹ̀jáde ọ̀hún ṣùgbọ́n nígbà tí bíṣọ̀bù tó yọbọ̀nbọ̀ sí wálíà ó sẹ́ ìròyìn náà ó ní rárá ó ní àtòun àtàwọn ará ilé àtàwọn ilé ìgbé àtàwọn tó ń bẹ nílé ìjọsìn ó ní gbogbo olúkálukú báyà láfíà pérílólógójì náà ni kálukú wọn wà tí ó sì sí agbébọn kankan eléyìí tó jẹ́ pé wọ́n á ṣe àkọlù ó ní kódà wọ́n ti ń ṣe àwọn ìgbésẹ̀ àti ètò pẹ̀lú bí ìsìn òní ìyún ti fún tọdún àjíǹde bí yóò ti ṣe lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ ní fún ìdí èyí ní àtòun àti mọ̀lẹ́bí òun àti ilé ìjọsìn àti ilé ìgbé òun kò sí ẹnikẹ́ni kò síbi kíbi inú tí àwọn agbébọn tí wọ́n ṣe àkọlù sí ní ìpínlẹ̀ Sokoto. From the Punch newspaper, Tinubu vows to end terrorism, lauds Nigerian youth. President Bola Tinubu has vowed that his administration would defeat banditry and terrorism in Nigeria. The president made this remark yesterday during his speech at the inauguration of the Gateway International Airport in Ekperu, Ogun State, along with a raft of other projects. He added that the deployment of security vehicles at the event was a further demonstration of the government's commitment to protecting lives and property. He said, "We will win over banditry and terrorism. I give you the assurance that we will invest more in our people. The deployment of additional vehicles is strengthening our resolve to protect lives and property," Tinubu said. The president also praised Nigerian youth, saying, "Thank God for our youth. They are committed, brilliant, and working hard. Nigeria, our country, is resolved to be great and is on the path of greatness once again." Also from the Vanguard newspaper this morning, "Let celebration inspire hope for better Nigeria," Obi tells citizens. As Christians across the country commemorate the resurrection of Jesus Christ, former Anambra State Governor Peter Obi has urged Nigerians to remain hopeful and steadfast despite the nation's prevailing economic and governance challenges. In an Easter message addressed to citizens, Obi acknowledged the difficult times many families are facing, particularly due to economic hardship, but encouraged them not to lose faith in the future of the country. Drawing from the significance of the season, he noted that just as Good Friday precedes Easter Sunday, the nation's current struggles should not be seen as permanent. We understand the heavy burden many families are carrying as a result of economic hardship. As we share in your struggles, we urge you not to lose heart. These difficult moments are temporary trials, our collective cross that can lead to renewal if we remain resilient and committed to the common good, the statement read. Ó dáa ní lójúnà láti mú kí ètò ààbò kó dúró ṣinṣin fún ti ọdún àjíǹde tọdún yìí, àjọ ẹ̀ṣọ́ ààbò ara ẹni láàbòlú NSCDC wọ́n ti dá ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún síta báyìí láti mú kí ètò ààbò kó túbọ̀ dúró wámúwámú dáadáa ní tìbútòrò àwọn ìpínlẹ̀ káàkiri ní bí wọ́n ṣe dá ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ àjọ náà síta láti lè lọ ṣọ́ àwọn ilé ìjọsìn níbi tí àwọn ìsìn ó ti wáyé, pàápàá jùlọ láwọn ilé ìjọsìn ńláńlá láti rí i dájú wípé àwọn agbésùmọ̀mí àbáwọn ẹlẹ́kẹrú kankan wọn ò ṣọṣẹ́ wọn ò sì gbẹ̀mí lẹ́nu ẹnikẹ́ni bọ́ọ̀dì ní àyájọ́ ọdún àjíǹde fún ti tọdún yìí. Ọ̀gbà bẹ́ẹ̀ òun náà ni iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà àti láwọn ìpínlẹ̀ káàkiri òun náà ni wọ́n ti ké sí òun náà ni àwọn náà ti dá àwọn ọlọ́pàá síta báyìí láti rí dájú pé gbogbo àwọn ilé ìjọsìn káàkiri òun náà ni wọ́n ṣọ́ wọn tó sì jẹ́ pé ìsìn ti ọdún àjíǹde fún tọdún yìí òun náà ló jẹ́ pé ó lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ nígbà tí àtẹ̀jáde eléyìí tó wà
láti ọ̀dọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Ọlátúnjí Rilwan-Dísù gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe lálàyé pé ó ti jẹ́ ẹ̀tọ́ iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ elétò ààbò ńlẹ̀ Nàìjíríà láti rí i dájú wípé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn nílẹ̀ yìí nílé ní àbí nílé ìjọsìn àtàwọn ibòmíì gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí Grace Iringekoko gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ àti kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá Olúgbénga Adépọ̀jù àti àwọn èèkàn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì ń fi léde wípé gbogbo tìbútòrò ilẹ̀ Nàìjíríà náà ni wọ́n ti dájú pé wọ́n da ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá sí kódà láwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Jìgá, ìpínlẹ̀ Bauchi àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ tèmọ́ ìpínlẹ̀ Kwara tí gbogbo àwọn kọmíṣánná fáwọn iléeṣẹ́ àwọn ọlọ́pàá láwọn ìpínlẹ̀ ọ̀hún wọ́n sì ni wọ́n ti ṣiṣẹ́ papọ̀ báyìí láti rí dájú pé ètò ààbò ó dúró ní sẹpẹsẹpẹ ó sì wà bí ó ti ṣe yẹ kó wà tí kò sì ní sí wàhálà kankan ní tìbútòrò ilẹ̀ Nàìjíríà ní sísàmì ọdún àjíǹde fún tọdún yìí láwọn ilé ìjọsìn níbi tí kálukú bá ti lọ jọ́sìn. Ó dáa, ẹ jẹ́ ká kọjá lọ sí ojú ẹ̀ka ìpolówó ọjà tá a bá padà dé ìròyìn mọ̀jàlá yóò máa tẹ̀ sọ́wọ́ wájú. Akpabio àti àtàwọn top officials wọ́n kí àwọn Nàìjíríà fún ti Easter. Maybe after break, I go through it. Ìyá aláṣẹ kí ló dé ojú yín yìí ò fanimọ́ra. Ó tiẹ̀ ti sún mi jàre. A ti wá gbé láti lè rẹ jara. Káàrí. Ẹja kote, snubia, tilapia, chicken. Bẹ́ẹ̀ mo ní àsè lọ́la. Ẹni mọ̀nà lóòótọ́ ní kájọ délé sẹ́kàn àrà ọ̀tọ̀. Níbi tí àìsí ọ̀pọ̀ wọn ti lé kókó bí ọta pẹ̀lú oríṣiríṣi chicken láì lẹ́gbẹ́. Àǹfààní ẹ̀yìn tí ẹ fẹ́ rẹ̀ ìgbà lóríṣiríṣi. Kódà múlẹ̀ tilapia. Tó bá mo máa ń gbọ́ mọ̀jàlá wọn. Àwọn kan wà tí mi máa ń kà ní kíní. Àbí tẹ́ni tí English máa ń kà, ọ̀gá tí máa ń kà ní Yorùbá. Tó bá bí a ò kí ń fọkàn sí news wọn. Ó lè má pọ̀ then àwọn news kan wà tẹ́ pé irú eléyìí tí wọ́n kà yẹn eléyìí tí mi kà weekend látẹnu Àtíkù ní so ọ̀yẹ́ sì lè kárò yẹn báyẹn so àwọn kan ò lè gbọ́. Wàá ṣàlàyé ẹ̀ òun náà ni mọ̀ káwọn tí ò bá gbọ́ ní Yorùbá tí wọ́n bá gbọ́ ní English rádà so ẹlòmíì kò gbọ́ ní English gan Yorùbá yẹn ti mọ èèyàn jù torí mi gan wákà ní ìsúnmi ní Yorùbá wọn pè mí jù. Ok, advert kan ló wà ẹ̀yà bẹ̀rẹ̀ náà máa wọlé next ṣáwọn Easter kìíní wà lọ́wọ́ ẹ̀ ẹ̀yà sáré o ṣé fóònù ẹ̀ ti charge dẹ̀ how many percent ló wà. Eléyìí ti dé 25 ló wà ní side dé 20 charge bóyá àwọn kò wọlé bóyá kò lọ fà tán microphone bóyá ọkàn máa kà báyìí smart care kan àgbà lẹ́nu aṣọ́dún ní àwọ̀. Òun ló fẹ́ kà pa bí o. Òun náà ló wà lọ́wọ́ mi o. Àwọn Easter kìíní mi wà ń bẹ̀. Mẹ́kọ̀ọ́ kan wọ́n. Mi ò ní. Ṣàpàdé náà ló fẹ́ kà. Ẹbí àpò kan wà ní wáyé mi kan. Ogun àbí? Ẹ̀dá mi pé àwọn governors àtàwọn top politicians náà náà ti. Jẹ́ kí n lọ wo. Welcome back from our commercials. Still on Easter celebrations, Akpabio, Abbas, governors urge prayers unity as insecurity, hardship persist. Amid lingering insecurity and economic pressures across the country, Nigeria's top political leaders, including the President of the Senate, Speaker of the House of Representatives, and several state governors have called on citizens to embrace prayers, unity, and peaceful coexistence as Christians celebrate Easter. In separate Easter messages, the leaders emphasized the need for Nigerians to reflect on the virtues of sacrifice, love, and hope, symbolized by the death and resurrection of Jesus Christ, while also urging collective efforts toward national peace and stability. The President of the Senate, Senator Godwin Akpabio, called on Nigerians to promote tolerance and mutual respect, regardless of ethnic or religious differences.
In a statement issued by his special advisor on media and publicity, SMA Yibo, Akpabio congratulated Christians worldwide, urging them to imbibe the core values of Easter. The Senate President acknowledged the security and socio-economic challenges facing the country, but expressed optimism that Nigeria would overcome them through collective effort and sustained prayers. Similarly, the Speaker of the House of Representatives, Tajuddin Abbas, urged Christians to pray for Nigeria's peace and progress, stressing the importance of faith in addressing national challenges. In a statement by his special advisor on media and publicity, Musa Krishi, Abbas describes Jesus Christ as a perfect role model and called on Nigerians to emulate his virtues. Easter symbolizes sacrifice, selflessness, obedience, and love. Nigerians must imbibe these virtues to foster peace and stability across the country, Abbas said. At the subnational level, governors across the federation echoed similar sentiments, urging citizens to remain hopeful and committed to national development despite prevailing difficulties. Lagos State Governor Babajide Sanwo-Olu called on residents to embrace love, unity, and sacrifice, noting that the lessons of the Lenten season should reflect in daily life. Sanwo-Olu also commended President Bola Tinubu for ongoing reforms, stating that despite challenges, there are signs of economic progress. In Ekiti State, Governor Biodun Ibanji urged Christians to emulate Christ's virtues of humility, love, and perseverance, describing Easter as a reminder of the greatest sacrifice for humanity. For more of that story, please check the Punch newspaper. Ó dáa kí n mú eléyìí wá lójú ìwé ìròyìn Daily Post àti àwọn ìwé ìròyìn míì eléyìí tí wọ́n gbé jáde fún ti tòní. Lójú ìwé ìròyìn Daily Post gẹ́gẹ́ bí ìròyìn ṣe wá láti ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu nídìí ètò ọrọ̀ ajé nílẹ̀ Nàìjíríà EFCC látẹnu alága àpapọ̀ fún àjọ ọ̀hún Ọlá Olúkóyèdé gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde wípé àjọ EFCC òun náà ni wọ́n kí gbogbo àwọn ọmọlẹ́yìn Kristẹni kú oríire fún ti ọdún àjíǹde tọdún yìí tó sì ń ṣe lálàyé fún ọmọ ilẹ̀ Nàìjíríà pé bá ti ń sàmì ọdún àjíǹde fún tọdún yìí o ká sì mọ̀ rí dájú pé ìwà àjẹbánu nílẹ̀ Nàìjíríà ìwà tí a lè wágbò dẹ́kun rẹ̀ yányán òun náà ni gẹ́gẹ́ bó ṣe ń sọ lánàá lọ́jọ́ Sátidé nílùú Àbújá nínú ìránṣẹ́ ìkíníkù rẹ̀ ọdún fún ti àwọn gbogbo Kristẹni fún ti tọdún yìí nígbà tí ó sì ń júwe ìwà àjẹbánu nílẹ̀ Nàìjíríà àti ìwà pípa owó ìlú ń pọ́npọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe tẹ̀ mọ́ ilẹ̀ Nàìjíríà lára ó ní rárá wípé ó kàn dàbí ìpèníjà lásán ni kì í ṣe àmúyẹ kì í sì ṣe àbákúláṣọ ewúrẹ́ fúnlẹ̀ Nàìjíríà ó ní ìpèníjà lásán ni tó jẹ́ pé gbogbo a sì lè fọwọ́sowọ́pọ̀ ká yí padà ká sì rí dájú pé ilẹ̀ Nàìjíríà kò sì di ibi tí ìwà àjẹbánu tí ó kù ńbẹ̀ pátápátá èyí ń wá láti ọ̀dọ̀ àjọ EFCC ní fún ti ìkíníkù ọdún àjíǹde yẹn fún ti tọdún yìí látọ̀dọ̀ ààrẹ Bọ́lá Tinubu òun náà ni ó ti fọwọ́ sọ̀yà báyìí wípé láìpẹ́ ọjọ́ òun náà ló jẹ́ pé ilẹ̀ Nàìjíríà yóò jàjàbọ́ lọ́wọ́ onírúurú ìwà ìgbésùnmọ̀mí ìwà ìdẹ́rùpàlò nílẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí tó wá gbóṣùbà fún gbogbo àwọn ọ̀dọ́ nílẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ gẹ́gẹ́ bí ó ti ṣe ń sọ di mímọ̀ lánàá nílùú Ìpẹ̀rù ní ìpínlẹ̀ Ògùn níbi tí wọ́n ti lọ ṣe ìfilọ́lẹ̀ pápákọ̀ òfurufú Gateway International Airport nílùú Ìpẹ̀rù nípínlẹ̀ Ògùn eléyìí tó wá látọwọ́ gómìnà ìpínlẹ̀ ọ̀hún níbi tí ààrẹ Bọ́lá Tinubu tó sì ń gbóṣùbà gómìnà ìpínlẹ̀ Ògùn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún fún iṣẹ́ ribiribi rẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ bó jẹ́ pé òun náà ló yẹ kí ó lọ sí ìlú Ìpẹ̀rù ọ̀hún ní ọjọ́rú tó kọjá rẹ̀ tó jẹ́ ọjọ́ kejì nínú oṣù kẹrin ọdún yìí ṣùgbọ́n tí ó sún síwájú látàrí bí ó ṣe ṣe àbẹ̀wò sí àwọn tó fara káásánú àkọlù tó wáyé ní ọjọ́ ìsinmi nílùú Jos nípínlẹ̀ Plateau látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó wáyé ní ọjọ́ 29 nínú oṣù kẹta ọdún yìí níbi tí àwọn èèyàn 28 tí wọ́n ti fara káásá tí wọ́n sì gbẹ́mìí mì òun náà ló fà tí ààrẹ tí ó fi sún síwájú dáadáa kó tó wá di pé ààrẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ láti lọ ṣe ìfilọ́lẹ̀
iṣẹ́ àkànṣe ọ̀hún. Ọgbà bẹ́ẹ̀ náà ni ààrẹ Bọ́lá Tinubu ni ó ti gbóṣùbà fún ọmọọba Dàpọ̀ Abíọ́dún dáadáa. Níbẹ̀ náà ni ó tún gbóṣùbà fún ààrẹ àná ńlẹ̀ wa Nàìjíríà àtẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí ìyún Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà àtẹmọ́ ààrẹ ilẹ̀ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́ gbọ́n náà wọ́n péjú pésẹ̀ síbi ìfilọ́lẹ̀ náà eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ògùn lánàá òde yìí. From the Vanguard newspaper this morning, protect lives or step aside. PFN tells federal government. The Pentecostal Fellowship of Nigeria, PFN, has condemned the latest killings in Jos, Plateau State, urging the federal government to act swiftly and warning that those responsible for protecting lives should step aside if they cannot do the job. The outrage from one of Nigeria's most influential Christian bodies highlights a growing national frustration. Communities are repeatedly attacked, lives are lost, and yet justice remains distant. According to PFN, the issue is no longer just about security, it is about whether the government is meeting its most basic responsibility to its people. This position was contained in a statement by Dr. Silvanus Ukafia, National Publicity Secretary of PFN, who spoke on behalf of the organization. We extend our heartfelt condolences to the bereaved families who have lost their loved ones in this tragic and senseless attack. No words can adequately express the sorrow that accompanies the loss of lives in such brutal circumstances. It is deeply troubling that the massacre occurs while the Nigerian public rarely hears of the arrest, prosecution, and punishment of those responsible for previous atrocities. Justice delayed indefinitely is justice denied entirely. Amid the grief, the group urged Christians across the country to remain prayerful and hold on to their faith. Protect lives or step aside, PFN tells federal government. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn Kristi ẹgbẹ́ àwọn Kristẹni ẹ̀ka ti ìpínlẹ̀ Niger bẹ́ẹ̀ wọ́n ṣe sọ fún ìjọba àpapọ̀ àti ìjọba àwọn ìpínlẹ̀ káàkiri láti wàgbò dẹ́kun àìsí ètò ààbò ní tìbútòrò ilẹ̀ Nàìjíríà lásìkò yìí gẹ́gẹ́ bí ẹgbẹ́ àwọn Kristẹni ẹ̀ka ti ìpínlẹ̀ Niger látẹnu alága àwọn Reverend Dr. Bulus Dawa Yohana gẹ́gẹ́ bí ó ti ṣe ń kọjú ọ̀rọ̀ síjọba àpapọ̀ àti àwọn ìjọba ìpínlẹ̀ pé kí wọ́n jọ̀ọ́ jàre kí wọ́n rí dájú pé ètò ààbò ló túbọ̀ padà sípò nítorí báyìí béèyàn sùn kò lè sun àsùn forí lóṣùká bẹ́ẹ̀ ọkàn ò sì ní balẹ̀ èèyàn ó sùn yóò lajú kan yóò díjú kan ni ó ní ẹ̀rù á wà káàkiri tìbútòrò ilẹ̀ Nàìjíríà báyìí látàrí bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń pa kúkúrú pa gígùn ní tá a bá sì wò dáadáa gbogbo eléyìí ó ní àwọn tó ń bẹ ní ìjọba ni wọ́n kàn ránṣẹ́ ìbánikẹ́dùn káàkiri lásán ni ó ní gbogbo ohun tó wà ní orí ẹ̀mí wọn náà ní bí ìmúrasílẹ̀ fún ètò ìdìbò papọ̀ lọ́dún 2027 ní fún ìdí èyí ńkọ́ ní tán bá kàn ti lọ ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ àkọlù tó ti ṣẹlẹ̀ lásán wọ́n kàn máa jẹ́jẹ́ lásán wípé wọ́n mú kí ètò ààbò kó túbọ̀ dúró ṣinṣin ní lẹ́yìn ọ̀rẹ́ yìí ńkọ́ kò sí gbésẹ̀ kan kò sì ní ṣíṣẹ́ ìwádìí kan tó lọ́rìn eléyìí tí wọ́n gbé nígbésẹ̀ ní síbẹ̀síbẹ̀ ní irúfẹ́ gbogbo àwọn agbègbè ọ̀hún wọ́n tún padà tún wá ṣe àkọlù ńbẹ̀ ní eléyìí ní ó ti tó gẹ́ ó jẹ́ ní tó bani lọ́kàn jẹ́ ó ké sí gbogbo àwọn tó ń bẹ ní ìjọba látàwọn gómìnà láwọn ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ ìpè kí wọ́n jọ̀ọ́ jàre kódà tẹ̀ mọ́ àwọn iléeṣẹ́ elétò ààbò ògùn náà ni ló kọjú ọ̀rọ̀ sí níyún alága fún ẹgbẹ́ àwọn Kristẹni ní ìpínlẹ̀ Niger ó ní kí àwọn tí ń bẹ níjọba kí wọ́n rí dájú pé wọ́n wàgbò dẹ́kun ètò ààbò tó mẹ́hẹ ní ilẹ̀ Nàìjíríà. From the Punch newspaper, doctors begin indefinite strike Tuesday. The Nigerian Association of Resident Doctors has declared an indefinite nationwide strike beginning at 12 a.m. on Tuesday, April 7, 2026, citing what it described as the federal government's plan to halt the implementation of the revised professional allowance table, a key component of agreement reached after its 2025 industrial action. The decision, which threatens to disrupt healthcare services across public hospitals in Nigeria,
was reached at the end of the association's virtual Extraordinary National Executive Council meeting held yesterday. Speaking on the outcome of the meeting, NARD National President Dr. Shuaibu Ibrahim described the development as unfortunate, blaming it on the federal government of Nigeria for pushing doctors towards another industrial action. The National Executive Council was informed about the federal government's decision to remove the professional allowance table, a development deemed unfortunate, he said. Following extensive deliberations, the NEC resolved to embark on a total industrial and comprehensive strike beginning at 12 a.m. on Tuesday, April 7, 2026. The crisis stems from the implementation of a revised professional allowance table negotiated between NAD and the federal government following a prolonged strike in 2025. The agreement included improved remuneration packages for resident doctors, covering call duty allowances, shift allowances, rural posting incentives, and non-clinical duty payments. Although implementation was initially scheduled to commence on January 2026, delays pushed the rollout to February. However, NAD alleged that the government was planning to discontinue the process by April, a move the association said undermined trust and violated prior agreements. Healthcare analysts note that disputes over allowances and welfare have been a recurring issue in Nigeria's health sector, contributing to frequent strikes by medical unions, including the Nigerian Medical Association. These disruptions often reduce access to healthcare services, particularly in public hospitals that cater to the majority of Nigerians. Outlining the association's demands, Ibrahim called for the immediate reversal of the government's decision and settlement of all outstanding entitlements. We demand the reversal of the decision to cease the implementation of the PAT starting in April 2026. He said, there must be an immediate payment of promotion arrears and salary arrears in affected centers, as well as the prompt conclusion of the process of paying the 2026 Medical Residency Training Fund. We also insist on the immediate processing and payment of the outstanding 19 months arrears of the professional allowance. He further urged members of the association nationwide to remain united. The NAD leadership calls on its members to unite in the fight against this injustice and to pursue it to a logical conclusion, Ibrahim added. The planned strike raises concerns about the potential impacts on Nigeria's already strained health system. Resident doctors from the backbone of service delivery in tertiary hospitals handling a large portion of patient care. Let's go on a commercial break. We'll be right back. Sorry. àtúntò àrẹ́rẹ́ ẹnikẹ́ni tó ti tó sọ fẹ́ tí ò tí gbọ́ nílé iṣẹ́ kàràmàdà tá a gbé kalẹ̀ kà sí ròdò ó tún ti di ọ̀tún ní Infolas Nigeria Limited báwo lẹ ṣe fẹ́ sí ní bọ́ndù pẹ̀lú owó tí ò gbóni lára cement lẹ́fẹ́ ní àbí iron sheet ceiling asbestos pẹ̀lú àwọn materials lóríṣiríṣi èyí tẹ́ fún ní tí ó fi dùn wò rẹ̀gẹ̀dẹ̀ bí àfi ọba gbogbo ẹ̀yin àgbẹ̀ lókè àbá ó yẹ ẹja lọ sí Infolas níbi tẹ́ẹ̀tì ra go chemicals lóríṣiríṣi àwọn oògùn tí ń gbógun ti kòkòrò tó ní kẹ́ ẹ má jèrè rẹpẹtẹ ẹ kàn sí Infolas ní nọ́mbà 33 mo rò pé ó ní kí n fẹ́ news àwọn resident doctor mo ìbílẹ̀ ti close yẹn. bọ̀bọ̀tẹ̀ ẹja sí àtẹ̀yìnlẹ̀ bí tẹ̀ dáná wọ́n tún ní sí débùbù tí níbẹ̀ bẹ́ẹ̀ ti ra sọ bàtà àtàwọn ẹ̀ṣọ́ lóríṣiríṣi tó jójúlówó àtàlùfẹ́kẹ́fẹ́ kàn sí bùtíìkì wọn ní nọ́mbà 3 Ìjọ̀ká street Ondo City Ondo ẹ pè ní 08035780408 tàbí 08032162859 Infolas Nigeria Limited ìrọ̀rùn àgbẹ̀ àti gbogbo aráàlú ló jẹ wá lógún. Explore an outstanding hospitality experience at B Luxury Hotel and Suites. Elegant and stylish B Luxury Hotel and Suites offers world-class services and luxurious accommodation. A five-star hotel with state-of-the-art facilities such as non-smoking rooms, executive lounge, fitness center, outdoor pool, top-notch bar and lounge,
and side restaurants, concierge, and lots more. Our night club in luxury program will give you premium nightlife experience. Okinobaye, Eleju Aludio, bí àwọn fẹ́ lo Electra ọmọ Igbalode, kí ni wọ́n commercial bet Suites, ní and 12:15 Ojusiwa Kesheri Oro. 12:15 is not Suites 12:45 is located at Iyano Ife Junction, Addison Sun City FM, Ó ti Ife gbàgbé Road, àbí? Ondo City. For more inquiry, contact 12:15 after news ní 12 commercial bet ní o. Hotel and Suites, a symphony of luxury and comfort. Èmi ò mọ ẹni tí mo ṣọ́ọ̀pẹ́ ní mọ̀jàrà máa ń play àwọn advert àti play 12:15. ṣe sùúrù 12:15 lọ́sàn-án after news. Ní after news mi. Commercial bet ní láti after news ẹ̀ dá 12:30 o. Ní ojoojúmọ́ on daily basis every day. Commercial bet ó wà ní 7:30 náà lálẹ́ after news. Èwo náà wọ́n ní commercial bet. Táfi máa ń kó táìmù polówó ọjà ni. Ó wà ní Ọ̀tẹ̀ máa ń play 12:15 down ní 12:15. it's not like we play táwọn á schedule ó mọ̀ pé kò sákìkà ní weekend kò sí ní 12:45 so àwọn á lè fi sí ní weekend Saturday and Sunday wọ́n lè fi sí 12:15 after news yẹn. Rárá tó bá jẹ́ pé wọ́n san Saturday mọ́ tí wọ́n bá ọ̀gá ti correct ẹ̀ látọjọ́ yìí. Ó rọ̀ǹgì ọ̀gá náà bí ó lè pé wọ́n ní pẹ́ lé ẹ̀kọ́ tí mo sọ náà nìyẹn láti ṣe lè pé ṣe wọ́n bí ẹ̀ kò yẹ kó máa kọ́ sí Saturday and Sunday rárá wọn ò kí ń ṣe àkínplay kí ní 12:15 àná báyìí mo ti fẹ́ play ẹ̀ ọkọ̀ kọ́kọ́ ní pé mo ráyọ̀ lọ bèrè lọ́wọ́ ọ̀gá. Mo mọ̀ nọ́mọ̀ but commercial bet ní gbogbo everyday 7:30 mo mọ̀ 7:30 o 12:15 o 7:30 náà lálẹ́ yàtọ̀ sí àwọn ilé ìtàwọn lórí màjàlá kíkà. There are some adverts. At times àwọn mi lè sanwó 12:15 yẹn ìgbà mi jẹ́ kọ́ mọ́sẹ̀ ìjọba mi jẹ́ pé 12:15 wọ́n jẹ́ ìwọ́n Saturday and even on normal day gan all this particular these developers working as God ultimate place traffic wọn kì í play ẹ̀ ní 12:15 so àti ẹ̀dẹ̀ ní kí sọ́dẹ̀ fíṣà kan ṣe mistake ní láti kọ́ lọ́ọ́ ti dé correct wọn. Fún broiler, a ní professional broiler setters, professional broiler finishers. Táwọn broilers yóò sì máa tóbi dáadáa. Tó jẹ́ pé láàrin ọjọ́ mẹ́rìndínlógójì 36 days wọ́n ti tóbi dáadáa. Jẹ́ kó yé wọn nǹkan tó máa ṣe wọn ọwọ́sẹ̀ gan ti ẹ̀yin náà sùn. lè kàn sí mega distributor wa Wọ́n ní ti gbogbo pé èdò. kò pé attention rẹ̀ fún ẹ̀kejì dé pé attention lóòótọ́. Torí ká níbi mo jí ni epo kí ni ìyá play ẹ̀. Because kò nílò familiar mọ́. Bọ̀ ọ̀la pé mo máa ń ṣe mọ̀jàlá. Are you alive? You didn't tell me. Sabef Hotel and Ẹ̀kọ́ àmì náà. Mélòó ló kù báyìí? Kí ni kò mí? Ilé ìtura kan bẹ̀ lóńdó kọjá bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ tó fẹ́ sinmi ìjọba ọlọ́rọ̀bọ̀ àti gbogbo arìnrìn-àjò tó ń fẹ́ lè ìtura tó gbáfẹ́ tó fi ní lọ́kàn balẹ̀ ẹ má làágùn jìnnà Sabef Hotel and Suites ní kẹ́ ẹ máa bọ̀ ìròyìn ò tá fojúbà Sabef Hotel and Suites gbogbo yàrá àwọn lọ́yẹ́ kúrìrì nínú ẹ̀ full AC ó kú bá wà tẹ̀tí lè ṣe ṣó àríyá àtàyẹyẹ ọjọ́ ìbí ní àbàbẹ̀ fún conference àti ìpàdé ìdákọ́ńkọ́ gbogbo ìgbà lọtí àtàwọn omi wọn tutù ní Sabef Hotel kò sí dákúdájú iná o bẹ́ẹ̀ lè tó àbò ń bẹ gidigba fún ẹ̀mí àti dúkìá gbogbo oníbàárà wọn kẹwàá gbọ́ promo ń lọ lọ́wọ́ ìyẹn ni ẹ̀dínwó lórí àwọn yàrá wọn ẹ̀ tètè wá gbà tàbí ẹ̀ ọ̀nà tó dára tó yọkùnrin lò lẹ́ẹ̀bàdélé ìtura Sabef Hotel and Suites ó kalẹ̀ sí nọ́mbà 55 Awólọ́pẹ́ Street Òkè Òdìwó Ondo City fún bókè ẹ̀ máa pè 08038949494 Sabef Hotel and Suites Ondo ìdílé máa bọ̀ ń bẹ̀ àjò tó gbàgbé ilé ni ó kọjá bẹ́ẹ̀. Mo kà fún ẹgbẹ́ pé ó kéde àpò registration àbí. Nígbà tí a bá wọ ọkọ̀ wọlé epo, òtítọ́ inú la fẹ́ rí ẹ̀kọ́ How tó many kún left? ẹ̀kún láìsí ẹjọ́ wẹ́wẹ́. Ní Optimal Energy ohun tí ẹ sanwó fún After this, ó sì kú 5. ní gbogbo ọ̀nà ẹ̀kún kún ẹ̀kún lítà Ajé mọ̀ kan ní gbogbo lítà ajé. kan náírà kan ní náírà kan kò sí mọ̀dàrú kò sí mítà yíyí kò sí Wá ti play tó mọ̀dàrú mẹ́rin náà. ìfọkàntán wà ní gbogbo ọ̀nà ẹ̀kún kan kún kan. ní Optimal Energy ìfọkàntán kì í ṣe ọ̀rọ̀ ẹnu lásán ìpinnu wa ni. Ní Optimal Energy ẹ̀kún kún ẹ̀kún gbogbo ọ̀nà lẹ́tí lè fi ọkàn tán wa. Optimal Energy ẹ̀kún kan ní ẹ̀kún kan.
ADC arise. Ṣé fún ẹ ti gbéra díẹ̀? Arise and shine Nigeria. Gbogbo èyí nìyẹn wa ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ Oṣù wa wá. oòrùn Ondo West Local Government àti gbogbo agbègbè rẹ̀. Èmi náà ṣáàjì rẹ̀ tó bá ti wọ 20. Láti di ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC. Lẹ́kùnrẹ́rẹ́ nínú ètò ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní àwọn ojúkò ìforúkọsílẹ̀ ẹgbẹ́ wa tó wà káàkiri wọ́ọ̀dù méjèèjìlá ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ondo. Sára ṣàṣà lónìí láti wá dọmọ ẹgbẹ́ òṣèlú olóríire ADC. Ire àti àlàáfíà bá lè padà sí orílẹ̀-èdè àti gbogbo agbègbè wa káàkiri ní Nàìjíríà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ kàn sí pọ́sítẹ́kẹ́rì àti wa ní ìdójúkojú ADC Grammar School Òkèlísà Ondo tàbí kí ẹ pe alága ètò ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú ADC ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ondo sórí nọ́mbà yìí 08135583010. Àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà ṣe pàtàkì. Ó jọ̀wọ́ èmi àti ẹ o. ADC Arise and Nigeria. Are you ready to maximize your poultry profits? Ẹnìkan náà tó ṣe jingle bridge náà ló ṣe jingle sí ẹ. Breedwell feed for layer production. Our premium layer mash, layer pellets, layer well mash and pellets are specially mo for wà layer live mo lọ ń production. jó mo wà live. Within just 10 days, your poor layers can reach up to 90% production. Lẹ́yìn múra yọ. Breedwell feed, your layers can lay profitably ṣe wà, for ọkọ̀ máa 3 ṣe years. bí- No egg booster required. Sign your bell to egg Kí ni producing gbèsè? machine for broiler production. Àwọn Our ọ̀jọ̀ kìí professional mú mi. broiler professional feed available crumbles and pellets to give you faster Owó growth, yẹn ṣe ni. excellent weight gain. Just Bá a as ṣe bá big ọ̀nà ẹ̀ day. wá ṣe Full and succulent meat, no enhancer, just pure quality nutrition. I said Now- to now you only me can understand grow with the now. bird. Right, madam. Is answer. Contact our mega distributor in Ondo and its environs at Mana Shopping Complex, Ita Road, Ondo City, opposite Pago What Police Station, 0803 378 Ẹjọ báwo ló ṣe gbàgbé kọ́ọ̀dù gan? Kọ́ọ̀dù méjì mo ní o. Kí ló ń kọ́ ni? Mo ṣe nǹkan tó pa mí lẹ́yìn nílé. Ó ní mo ní 100% ní bóni ó ní 50%. Screenshot ni mo ń Dájú wò. ìṣèlú, báwo la ṣe tájọ rà? Ṣé tí kò tí Inú mi dẹ̀ dùn gbà tí mo ní àmúlá gbé mi. O wá sọ pé wọ̀ sóhùn gan bó ṣe tó Mo ṣe lọ ìgbà mo pẹ̀lú 15 mo ní Jésù lọ ṣe screenshot ni mo ń wò. Dáàdì Tolú mọ́mì Tolú, ẹ̀yin là ń dúró dé ń ta ọ̀rọ̀ ń lọ. Ṣé aṣọ tẹ́ àwọn lọ síbi ìnáwó náà lélẹ̀ ó ti téèjì? Bẹ́ẹ̀ mọ̀ là ń bọ̀. Kẹ́dẹ̀ máa wo ẹ̀kọ́ péré la sì wọ̀ ọ́. Rí aṣọ tọrọ yìí, ó ti lé lọ́dún kan tí mo ti ń wọ̀. Tẹ́ bá ti fẹ́ ra aṣọ, ẹ máa lọ sọ́dọ̀ Victoria Fashion World. Tẹ́ ẹ bá fẹ́ ra aṣọ ojúlówó, ẹ má wulẹ̀ Okay. ìwúrẹ́ Ó jẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ kí ètò ìrẹ́ tó máa ń lọ. Victoria Fashion World. Ẹ̀dínwó ni wọ́n ta all sales Ọjọ́ tí mo sẹ́ndì ojúlówó ọ̀sẹ̀, aṣọ ó ń tó kún àlùkọ́tẹ́ lọ́ọ̀kì ẹ̀. ẹ̀yìn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lájọ irú aṣọ wo lèyí fẹ́ rà. Wọ́n ta oríṣiríṣi aṣọ mo ti mọ̀ ọkùnrin pé àti tí mo ṣe obìnrin, yẹn, àwọn aṣọ Ayọ̀ ń bíi bẹ. You get. Ókè ló yọ lo lọ́ọ̀kì sí àwẹ̀. Kàbálà, Gíní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé mo lè yọ̀ wọ̀ benefit yọ̀ ní sí. Benefit á dùn ẹ̀. Benefit á dẹ̀ tẹ́lẹ̀. 70909996. Bọ̀ tó bá yọ báyìí wọ́n tún máa yọwọ́ gan nínú ẹ̀. Bó tó bá yọ báyìí wọ́n ní fún ní gbé yẹn. Àwọn tán bá yọ gan, wọ́n fún mi ní owó mi gẹ́gẹ́ wọn ní yọ ní owó mi. Ẹ̀ẹ́ Kò ní sí. interest nìkan wọ́n ní fún ẹ. Tó bá yọ báyìí gan kò ní bá. Ṣé advert Kò ní bá lè. ibi 24 hours ni a tó Tí drop bá ẹ̀ yọ gan, ó tún kò ní dọ̀la. bá ẹ̀ so ọ̀la Monday then Tuesday náà ti fẹ́ súnmọ́. Bọ̀ ọjọ́ kan mo yọ owó ní save boss wọ́n dẹ̀ láyé mi kò tiẹ̀ fọkàn sí láyé mo yọ ahead dọjọ́ kejì yẹn mo dẹ̀ ti lọ balance wọ́n dẹ̀ ti àjẹ́ mọ́ like I was like what's happening? Wọ́n fún ẹjọ́ ìgangan. Ajé kò pẹ́ rárá láyé mi mo kà tẹ́ mo kà kúrò lókè ní tèmi. Okay, kì í ṣe fix. It's not Ìjọba máa ń fixed. save ẹ̀ sí. Cash Ṣùgbọ́n save ẹ̀ ganjọ́ yẹn. ṣe save boss Okay, save boss lẹ́yìn. save boss ẹ̀ náà 24 hours náà fi máa ń drop ẹ̀ náà tẹ́lẹ̀ Gba wọ́n lè má tó 24 hours. ó máa ń tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀ sẹ́ àṣẹ ẹ̀nà wetin dey use Gbogbo now náà ní 24 hours. Ó ti máa ń lò dáadáa. àwọn daily contribution tèmi ni Bóyá. Akínyẹn káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wọn fi léyìí sọ fún yín náà kẹgbẹ́ ìpolówó ọjà àti kéde yín ẹgbẹ́ àsìkò ní Sunsity FM kábàá yín ìpolówó ọjà yín kí ó sì mọ ta wàràwàrà ó dáa ẹjẹ́ àṣì ojú òpó lẹ̀ 07056611019 ẹjẹ́ àmọ́ ìmọ̀lára yín lórí àwọn ìròyìn ilé ìta àti kàṣẹ́tì gbọ̀ yín láàárọ̀ tòní lórí ìròyìn mọ̀jàlá. Hello ẹ kú ojúmọ́ o. 07056611019. Hello ẹ ti wọlé o. Ẹ kú dédé àsìkò ẹ̀ṣọ́.
Ní èyí tí kò ní káwà tó wà yẹn. Nígbà tó wá pààyàn, ọmọ ní gbogbo níta àti ìgbésẹ̀ ìdíyẹ. Ìyẹn ló bẹ̀. Ṣé rí Mákindé àti Bàlá? Ìjọ ìwọ̀n gbọ́dọ̀ tó wọ́n wà ní PDP wọn. Wọ́n lọ PDP wọn. Tó láwọn gbọ́dọ̀ lọ. Wọ́n ti gbé mọ́tò láti bẹ̀rẹ̀ wá. Láti fún ìgbé láyè. Láti ṣe bó ṣe wọ́n nínú PDP. Orí PDP ló bó ṣe lọ ẹ̀. Ẹ ṣeun. 07056611019. Hello. Hello, ẹ kú ojúmọ́ o. Good morning. Good morning. Okay. Thank you so much, sir. 07056611019. Hello. Hello, ẹ kú ojúmọ́ o. Ǹjẹ́ a ní àtẹ̀jíṣẹ́? Ṣé Yorùbá ni? Yes. Hello. Ó ti rí. 07056611019. Hello. Ojú òpó yóò fẹ́ mókun dáadáa. Hello. 07056611019. Hello. Tọ́ ọ̀dà nígbà tí a láǹfààní láti gbé ìpè kankan wọn ẹja mọ́. Hello, ẹ kú ojúmọ́ o. Hello, à ń gbọ́ yín, ẹ kú dédé àsìkò yìí o. Ọ̀dà à ń gbọ́ yín. Ẹ̀rí ọ̀rọ̀ tí ní kí sọ ẹ̀ báyìí pé bí Nàìjíríà tó ti wà lórí tó ní ìdájọ́ òdodo ti wà ní ó yẹ kí ní ṣe kó lọ sí ẹ̀wọ̀n tó bá tó kọ lẹ́rù yẹn. Ẹ ṣeun. Ṣe. Ẹ ṣeun. 07056611019. Hello. Tọ́ ọ̀dà màá gẹ̀ ìpé ìpéjú ní àlàáfíà. Ọdẹ tatan ọdẹrin lẹ́kùn bọ̀. Good morning. I think it is very rare for anybody to be with a particular political party and starting in another party. It should first public. The way it's been about it is so good. He has a real privilege starting in any party. Why is he very much in this activity of people? I think it should first public. Good morning, sir. Thank you, sir. Kódà ẹ jẹ́ ká máa fi èyí ṣe lọ lórí àkọ́tún ìròyìn mọ̀jàlá fún tòní. Tó bá di ọ̀la ọjọ́ ajé ni kẹ́ tún pàdé àwọn ojúgbà wa lórí ìròyìn mọ̀jàlá. Sodiq Olúwaṣèyí lèmi ń jẹ́ Basharu bàbá tó bí mi lọ́mọ. Ló ṣèyí pírẹsẹ̀ntà mídòmídò rẹ̀dọ̀ ọgbọ́n Sodiq tí ò ní wọ̀ fa Sodiqness láíláí. Ire àti àánú Olúwa ọba kó máa bẹ́ẹ̀ nìkan ọkàn wa gbé. Ó dàbọ̀. Thank you very much for joining us today. My name is Arayo Akinton. Happy Sunday and happy Easter celebrations. Mi ò tiẹ̀ rántí kí àwọn èèyàn kú